àwọn ọmọ sáré lè jọ sáré. Ẹ̀fọ́ àbámá wọ́n ní kò fún wa. Gbogbo ìjẹ́ bí 10,000. Ìjọba yẹn o. Ọgbọ́ gbogbo náírà náà yá yìí ó jẹ́ 10,000. Afẹ́lé òṣìkò ìyá àwọn ọgbọ́. Ẹ̀dọ́ wa gbájọ. Àti inú kéèsì ẹwà. Títà fẹ́ ṣe ń gbé afẹ́lé òṣìkò ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni. Bàbá ẹ wá. Mọ̀ ọ̀gbẹ́ jẹ́ ìta 10,000. Mo fẹ́ sàmì ọ̀nà. Ọmọ ẹsẹ̀. Ìyá sọ̀rọ̀ dáadáa bójú òkè dáadáa máa ń sọ. Máa dún sọ̀rọ̀ ni. Máa jó. Ìyá ọ̀dà sàn ni máa dún sọ̀rọ̀ máa jó pa ẹsẹ̀ láti ẹsẹ̀ ó bẹ̀rẹ̀ dáadáa. Ìyá ìta fún àwọn tó 10,000. Ẹ àti abára gbígbé. Máa fún yín 30,000. Ẹkúnlẹ̀ Ìyá ìkó rere. ọ̀la. Wọ́n lè lè ní. Nǹkan bíi 52. Ó ti ẹ̀jọ́ lọ. Ẹ̀ṣọ́ wo yìí? Lórí mi kan máa ń sọ̀rọ̀ yìí. 53 years old. Alábí ó fẹ́ràn 30,000. Bẹ́ẹ̀ ma ẹ̀ máa dé tì í. Wọn ọmọdé sí wọn ìyẹlé ọ̀sẹ̀ á ní. Wọ́n ti kọjá bí. Lẹ́yìn 9,000 máa yọ fún yín. Yọ yẹ yín bàbá. Àríkà gbà ká ní báyìí. Ó ti yé yín. Bàbá o. Àkànnà máa ní ká gbà. By the first week of December. Máa fún yín 200,000. Allah. Bàbá. Bàbá abẹ fún yín lówó yẹn. Ẹ dìde ìyá mi. Ẹ jẹ́ Bàbá abẹ fún yín lówó yẹn. Bàbá olórí rẹ̀. La máa wá. Ní tí a bá ti sọ̀rọ̀. Màá pè wá torí ìyàwó mi ni. Ẹ ṣe o. Ìlú wa náà ni. Ẹ ṣe wà nínú ìfẹ́ yìí. Bàá. Ẹmu. Dádì wa. Láìsí àwọn ẹgbẹ́ ẹ̀fọ́ yàbí. Dádì wa ẹ̀rọ ọ̀fẹ́ wa. Wọ́n ní ẹ̀dá àlẹ́. Ìyá ìṣòro yẹn. Tó kí mo kí ọ sórí rẹ báyìí. Mo kí ọ sórí rẹ láyé rẹ báyìí. Àbí nǹkan sórí rẹ báyìí. Mo ṣe máa ń rí inú bàbá olórí rẹ. Ẹ mọ kámẹ́rà ẹ mọ kámẹ́rà. Bàbá olórí rẹ ni. Ìwé ni wà ń kó tẹ̀ wá lórí ọ̀la ni. Máa ṣe pa gbé máa ṣe pa. Ẹ̀yin náà rà dáadáa agbára ọlọ́run. Má sọ̀rọ̀ òkè dáadáa. Máa ṣàkóso kò ní fi yín lẹ̀ o. Ẹ ṣe o, àní tí ò ní gbìmọ̀, àní tí ò ní lálàbí. Ọlá àwọn máa pọ̀ sí. Wálẹ̀ o. Wálẹ̀ o. Ó mú kékeré. Alájí owó. Ẹ ṣe owó lọ́dún dẹ̀. Ẹ ṣe owó ẹ ṣe owó. Ìyá ẹ̀ máa jó dáadáa máa kọrin pẹ́. Gbogbo ẹ̀jẹ̀ wà ń bí yìí. Ókè sà. Ẹran ni o. Ókè. Ẹran ni. Alága lórí. Bẹ́ẹ̀ni. Ẹ farabalẹ̀ náà. Ẹran ni. Ẹ mi rajà. Ẹ bá rajà. Ókè. Ẹ máa gba àkáǹtì details wọn. Ẹni tí ò bá lákàǹtì kò lọ open. Kọ orúkọ. 100,000. Ọlọ́run ẹ̀rí o. Ẹ bá rajà. Ẹ dáàbì. Dáàbì ẹ bẹ́ẹ̀ mi rajà. Bíìsì ẹ bẹ́ẹ̀ tẹ́ Ẹ bá náwó tẹ́ lórí wálẹ̀. Bàbá o.